àbá ọ̀rọ̀ tá a wá fún èsì ọ̀rọ̀ kékeré tí ò sẹ́ni kan ní. tí ò sẹ́ni kan lára ìdílé yìí ọ̀rọ̀ tá a fẹ́ sọ sọ yìí. àbá ọ̀rọ̀ tá a bá wá kì í sí ọ̀rọ̀ kékeré lásán ọ̀rọ̀ ńlá táì lówó táì lọ́lá. mi dá oṣù kan rẹ̀ ẹ sọ pé pàpà ọjọ́ lọ. iṣẹ́ olè. olè. bẹ́ẹ̀ ni bàbá ẹ jẹ́ kí mi sọ àwa ìdílé lẹ́yìn. ìbọn àwọn ayé nù tẹ bá tì mí ní ìwọ̀n dá. hello mo ti tó níbi jọ́sẹ̀ ẹ̀ báyìí sí wọn dáadáa. Jésù. ẹgbẹ́ àlà ọ̀dọ́ ìmọ̀ yẹn. lílà. àbí wọn wà yìí. àbí wọn kọ. olùpawọ́.